Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Oswobi. Aku dede asko yi, gbogbo ti tin gbo mi nile loko, nini aju, ode dumbi. Aki ogani omoba omowe, lekuti, ati gbogbo ton be nile agodo ni pelu. Oruko mi ni Ojogbon Ibitayo Joshua. Gege bi imo ti ma mu ma ni osese imo lo laye eyi ti mo tun wa ni ose yi o je part 2 ohun ti a so ni last week ni to da lori visitation age ti a ba wo dada ni le karo jire awon eyan wa won ni gbagbo lori nkan to ba wa natural lori isele jo pe to ba bo si naturally pe ni isele ifi isele awon yo won ki gbagbo amon to ba je wi pe olodun se nkan to da fun wa tinu wa dun a so pe olodun seun o oluwa seun o adupe yi o amon ti o ba je pe wala tabi bi ke lo patu sele a wa so pe ise aye ni awa ni gbagbo pe bi ti akoko se ribe na ni ekeji na ribe amo ti aba gbagbe e je npa si akiyesi sinu iwe mimo ninu iwe oluwasu oluwa je ko yo be wi pe ti e ba njo ti e ba nyo emi oluwa ni ti mo ba gbe idakeji e de e tun ri pe emi oluwa na ni nitori pe emi se yi ki omo eniyan ko le ma beru mi ni to tumo si pe gbogbo n to se se da ninu aye yi olohun mo si nitori pe igi ewe kan ko le jabo lara igi lai si asedumare ni ibe ti e ba wo dada and gbogbo awon oro ti a so ti a fi gbara niyanju lotun losi ati awon ta n lo gege bi apejuwe ta fi se akawe a fi yo enikeni won amo a n pe sa kesi pe awa ta ta wa ni oju e lowo lowo ati awon to tun bo leyin kon le mo bi onu ma se se atunse ti won na ni ti a ba wo dada ti a ba wo late mko ologbe abiola ti a ba wo dada a ri pe baba yi birthday ti won se last to ti to mile to narinrin to heavy ni at age of 50 years baba yo pada se mi mo to narin to be ni to gbe ni 1987 ni gbe ati baba wa ni at 50 be de ton si lodun yi ko si loba ti ko pese sibe ko si awon eyan ikan eyan ni olede yi ton pese sibi ojo bi yi ohun ni major be de ton si last loke pe leyin eyi ni idarudapo idamu tin deba baba yi titi wo lati 1987 yi titi wo titi de 1989 ninu irinaju ologbe mko abiola papa julo nigba to di ni 1992 the whole problem emulated at age of 1994 no solution ninu irinaju baba yi bakan na ta ba wo on baba article na the same thing nigba to wa ni at age of 49 to 50 52 years rather ona je kini ona ko sunu trap ti won na bakan na ni awon baba wa Bola Ahmed Tinubu a ri pe nigba ti on wa ni at age of 49
252 yi no rest ninu first term ti won ko se ninu first term ti won ko se as a governor no rest rara at all at all ninu irin ajo na lodun na lohun ba ko lori irin ajo awon baba Fashola second term ona no rest no fun ona nigba ti o wa ni period yi ni igba na bako na ni Michael Jackson iye na bi osere fun iranjo baba ina niye na bako na ti abato awo dada eyi to je pe ise to sele ni aipe yi so ju bi ose keji so je mentor sha a ri pe Mr. Wole Born Hussein Mr. Wole Hussein yi o so fun debe pe ko se U-turn lati face iko yi debi pe o se wa lanu pe atohun atore won pada ba isele to sile ni iko yi na lo nibi ti ile ti olasimo lori ninu irin ajo na to je pe iyanse tin bi pe 50 years birthday sile ninu irin ajo igbesi aye lai mo pe ibi ko lo ti ma se o le ibi ko lo ti ma se bakuna ti a ba wo Mrs. Bimbo Oshin won bi on ya waye ni July 24, 1971 won bi ya waye e ri pe nigba to mark birthday at 50 after 2 months ni okan late e ta mo si dudu heritage ninu iyan ajo yi afi yo won amo o tun mu ko sa kese ni pe afi ka keko lori awon ko ti o nsele lode aye loke pe nitori pe ta ba so nipa number number ko ja nkan ti ale ko iyen kere afi ka nimo ni ipa re to pe imo ti eledua olorun ala fi da to fi seto ile aye ni bakoran ti ba wo awon baba wa yi Yinka Ayefele won bi awon baba yi ni February 1, 1968 after igba ti baba Mike 50 years na gbara pe o fin wo ile ise radio station won nodun olorun ninu irin ajo na bakoran ti ba tu wo iranse yi Kemi Adeosun won bi on ya ni March 9, 1967 Minister of Finance leyin 50 years iya yi ni July 7, 2018 won yo omo wa won yo danu ko nitori ayederu iwe agubaniro won ti a ba wo awon irin ajo idada ti a fi nsa wakajiwe yi a fi yenikeni won nitori pe ki iyo mayoju nitori pe orun ran gbonde se ran de ni yi ori nyo ni o nyo ni ori nyo ni pe ki iyo ma gba pe nigbati orun ba ran mo ojo na sin bo to aro to ju ba ro ojo na sin bo ato apa iyo to mo pe iyo na o sin pada to ato orun na pada tun bo aso adi omi ni eyi to tun mo si pe eyi ba awa to je pe a si n bo leyin ninu irin ajo eyin life at 49 to 52 yi o n ba wa wi pe ka ma yo awon ti awon sele yin sele si lolo tabi to ti sele seyin nitori pe ten to de lari awon ten ti o n bo wa nipade yi mo fe ki agba sakiyesi ohunkohun ti a ba n se papa julo ti a ba de awon eji ti mo so yi ipo elege ni o gbege gan daadaa amo o ni solution ninu awon solution ti irin ajo yi ni o fi hon gbagba pe gbogbo ohunkohun to ba pate mo public activities ki eyan yera fun ni akoko ni yen elekeji ni wipe ma so pe ko wa ri e je ki won wa e fun ra won be ni
ma so ko wa de je ko wa fun ara won ohun ko ti won ba so pe ko ri ni ki ori den ki o de soro pelu opolo lati fi esi oro lori ohun ko ti o ba ri pelu ko ma ba to wa tun bo sinu idanwo omo araye nipa age at 49 to 52 yi te ba wo dada e ri pe lati bi ose meloko seyin mo nte ni mo dada nitori pe isubu po awon eyan de ni yi ti o n ko sinu trap yi won kiesi nitori pe owo wa ola wa ipo wa nipa de yi won tete mo ohun to n gbe awon isubu nitori pe awon nkan mo ni aye yi o ti bo won loju nipa de yi won fe ki akeko lori awon kan ti a n gbo yi o se pato se gogo fun wa bo te je pe akoko ko gba mlaye igbon a ni anfani lati pe sori line mi to n lo ni abe foran ti e fi wo mi yi e nafa lati pe lati bere lori irinajo lori ni ajo re yala o si wa ninu igbeke age of 49 to 52 yi ona to le gba fi irinja abi to le fi bombe imashala yi re fun ani ekunrere leyin eto yi abi atefe mo bi irinajo agan se nlogan ni ode aye yi anafani lati pe sori line mi to nlo ni abe foran te fi wo mi yi nitori pe ko so meji kan tin bere ju pe ki ni ojo bi re your date of birth o ni se kini o na la ma treat ti o ma so bo se ma ni irin ajo e ida ito tin ribo ni abi to rin de abi ti o se rin lo ibi ni a fi adagba eto to ni ti si emi ni olodoro yin to to oruko mi ko yi pada Ojogbon Ibita Joshua Ireo. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe Face TV Woswobi.